No, baby. What the fuck? It's gonna make it bite harder, bro. Don't be like. No. I feel you. No, listen. Come here. He's like that. Get him up. Get him up. Get him up. Get him up. Don't leave him, bro. What the fuck, bro? What the fuck? Call the police! Oh my God, is she okay? ṣé ẹ rí i tí èèyàn bá ti lé ní ajá nílé tí ẹnikẹ́ni bá ti ní ajá nílé kó yáa rí dájú pé òun ra gbà ìyẹn fẹ́ǹsì yí àwọn ajá rẹ̀ ká ni o nítorí wípé òfin tó ń rí sí ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè yìí kò yọ ohun tí ó lè ṣẹlẹ̀ nípa kí ajá àdìgbòlugi kó bu èèyàn jẹ tàbí kó ṣe ẹnìkan ní ṣùtá sílẹ̀ ẹ jẹ́ kí n sọ fún yín lábala yìí wípé ní section 240 ti òfin tó ń rí sí ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè yìí ìyẹn Criminal Code Act ó ti sọ wípé ní ìgbàkígbà tí ẹnìkan bá ní àkàtà rẹ̀ ajá dìgbòlugi tàbí ajá tí òun gan mọ̀ wípé ó ní oró tí ó sì jẹ́ ajá burúkú abìjà tí ó lè ṣe àwọn èèyàn ní ṣùtá tó sì tún fi irú ajá bẹ́ẹ̀ sílẹ̀ láti ràn èèyàn fada ládùúgbò débi pé ó wá ṣe àwọn èèyàn àbáwọn aládùúgbò rẹ̀ ní ṣùtá irú ẹni bẹ́ẹ̀ ti dáhùn ní abẹ́ òfin orílẹ̀-èdè yìí tí ìjìyà sì ń bẹ fún àti wípé ní ọ̀nà àti rí dájú wípé àwọn ìṣẹ̀lẹ̀ ajá àdìgbòlugi àbáwọn ajá olóró abìjà kọlu àwọn èèyàn ní àwọn ìpínlẹ̀ kan àti rí àwọn ìpínlẹ̀ tí ó ti ṣe òfin láti fi de èyíkéyìí ajá tí ẹnikẹ́ni bá ní nílé nígbà tó mọ̀ wípé ajá olóró abìjà òun ni irú ajá bẹ́ẹ̀ àgàgà jùlọ eléyìí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àìpẹ́ tí wọ́n pè ní Ọ̀yọ́ State Dog Laws níbi tí òfin tá à ń sọ yìí ti fi lélẹ̀ wípé gbogbo ajá tó bá ti jẹ́ ajá olóró abìjà tàbí dìgbòlugi tí èyíkéyìí ẹnìkan bá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ́dọ̀ jẹ́ ilé tí wọ́n fi orúkọ irúfẹ́ ajá bẹ́ẹ̀ tàbí ẹni tó ní sílẹ̀ pẹ̀lú ìjọba wọ́n ò ṣe àwọn àyẹ̀wò àìlera àti tó jẹ mọ́ ṣíṣe àwọn tí yóò mú kí ajá náà wà ní ìlera tó pé kó má bàa dà láàmú láti máa gbó kiri tàbí sí àwọn èèyàn ní ṣùtá ẹni tí ó ní ajá náà ò rí dájú pé ibì kan tí ajá náà wà tí ò ṣe ní jáde àbí jàfàǹdà láti ṣe àwọn èèyàn ní ṣùtá wà fún wa ajá bẹ́ẹ̀. túmọ̀ sí wípé bí èèyàn bá ṣe mọ̀ pé òun lájá ìyá àwọn ajá tá a mọ̀ pé wọ́n jẹ́ ajá abìjà tí wọ́n sì jẹ́ ajá olóró bí àwọn ajá kan tí olóyìnbó pè ní Rottweilers àti àwọn ajá míì bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí owó ilé ìtẹ̀síwò nínú fọ́nrán tí ó lọ yìí ó sì ṣe dandan fún irú ẹni bẹ́ẹ̀ láti rí i dájú wípé ajá yìí wà ní àkàtà rẹ̀ nínú ibi tí ó ra gbà fún yíká mọ́ tí ajá yìí kò sì ní ṣe ẹnìkankan ní jàǹbá tàbí ṣùtá kí irú ẹni bẹ́ẹ̀ wọ́n bá jì sí òfin ìwà ọ̀daràn lórílẹ̀-èdè yìí. Ǹjẹ́ ẹ̀yin ti rí irú ìṣẹ̀lẹ̀ báyìí rí ẹ fi tó mi létí lábala àríwísí ẹ má gbàgbé láti bá mi pín fọ́nrán yìí ká ẹ bá mi dá sí lábala àríwísí kí ẹ sì bá mi fẹ́ràn rẹ̀ ẹ ṣeun.